alaye gba e ba fa ila ejojo Ikamako nikambuba Laila ilala Muhammadu ya Rasulullah Engineer Sammi Eni topo orale to bi kole Aleni torale to go kole o Usele kaki ai satumi Amuda Yusuf Asabari Shaki nile Oporofi Akwede Oro Baba Amuda Devi Yusuf Mi Laila Ilala Muhammadu Mui baja, ibi moti ferie ho aide ho. Hamuda Yusuf mi o masabari. Oríṣiríṣi àyíndé adé Aládélúkù mọ́dù aládújí Àkọrí mi lámẹ́sàn láre wájú
kule mi omo basa. Ibi kule debo ku fesi mi. Aku iko siri si ibi ade. Baba ko lo wa lo le wa. O siri un jaje wa si mi. Olawo mi re baba ti mo wi ṣugbọn ko gba ki awo e ma kole won ni tori ki lo se ta o kole oni bo ba kole yin ara mi ayon ga si wu wa si mi wọ́n wá sọ fún mi ọ̀rọ̀ tí mo wí ọ̀rọ̀ yẹn kan ló dùn bọ̀gbọ́n mi. Ìyàwó tó fẹ́ yẹ àyà tó fẹ́ sílé ẹnìkan ló bí ìwà sí mi. Bàbá kan ló bí màmá kan ló bí níjọ́ tó bí sáyé ẹ̀yìn ara mi. Òun náà lọ́rọ̀ tó borí sọ, òun náà ládéhùn tó borí ṣe, ó ní ìwé ẹlẹ́dàá ẹ̀tọ́jọ wí. Ẹyin ọkùnrin ìsẹ́yìn o, gbogbo nǹkan tíyàwó yìí bá fẹ́ ṣe ní ti dada. Ẹ pàǹdí o, ẹ gbárùkù tí o, ẹ fọwọ́ tí o, ẹ jẹ́ ó ṣe. Ó lọ sí ọkùnrin ní olówó lọ́wọ́ ara mi ní ìyàwó ẹ onílówó. A mọ àwọn ọkùnrin kan, wọ́n á ní kó tó di pa àwọn kọ́lé fún ìyàwó àwọn àbíkáwọ tó jẹ́ ó kọ́lé. À á kọ́kọ́ bí gbogbo ọmọ inú òun ẹ̀tọ́ òpònú ẹ̀bẹ̀. Sọmọ bíbí pẹ̀lú lẹ́tẹ̀ẹ̀rí ẹ̀ṣọ́ jọra wọn ni. Orí tó ní kálukú mú wáyé o, àìní wá sí ìhù kò ní ṣe. Ẹwà múdá Yusufu Asabari. Abíọ́dọ̀ máa wọlé ẹ̀hó ṣe. Àmúdá Yusufu máa sábàrí. Bó ṣe dúró pa iṣẹ́ àtúnbí o, ọlọ́run àdúró ti yẹ o. Èyí tó ṣe ìyá iṣẹ́ àtúnbí kò ní dúró bẹ̀. Ó ṣe àbíọ́dún, ọkọ̀ Adédọ́lá pọ̀ yóò ṣóhun bíọ́dún bíọ́dún. Ó bàbá Anna. Congratulations, òkú ẹ oríire ọmọ tuntun. Ọkọ̀ Adédọ́lá pọ̀ yóò ṣe. Ọlá bàbá àtà. Àmúdá Yusufu bá sábàrí. Òpònú lọkùnrin ẹ̀yìn ara mi. Tó lówó tí o fẹ́ kí ìyàwó ẹ ó ní. Orí kálukú máa ti yàtọ̀ o. Ó lọ́rọ̀ tí mo bá ọlọ́run ọba sọ. Lórí mú síta fàmì dòdò. Àtàlàdé àzízi olórí ẹbí. Mo fẹ́ kí wọ́n lakọni láàrí. Wọ́n ṣe wúre sójú ẹ̀mí mi àtẹ̀yìn mi. Ó ládéhùn tí mo bá ọlọ́run ọba ṣe lórí mọ́ṣúrààtù Ajíbádé. Àtọ̀látà ń wá ṣe kí ìnàtù àti ìrónkẹ́ wá sí ìlàtù. Mo fẹ́ káwọn náà kan làkọ́ni lárí. Kẹ́mi náà dá agbádá kí yọ padà níjọ́ ẹ̀yẹ ọmọ mi. Òpònú ọkùnrin kan kò wá fẹ́ kí àwọn ẹ̀ kó kọ́lé. Tiwọn nìkan lóró, abara bó lè jẹ. Obìnrin tó ń pamọ́ fún ẹ, obìnrin tó ń pátá fún ẹ, àyìnlé wá sí ìwúṣẹ́ ráyé. Mo kí ẹjẹ́ àrí asábàrí Yusufu òní ṣubú láíláí. Láíláí, ìlàlá.
Muhammadu ya Rasulullah. Amudabo raiyo, amudabo raiyo, amudabo raiyo, amudabo raiyo. Asabari bo raiyo, amudabo raiyo. Ora titi titi, botura mu ya o e o. Amudabo raiyo, ako yeye barakini salami o, shim barakini salami amudade, baba baby barakini, oku orire no no, yeke denye se wasi ubi. Oshione babu dade asabari mi omo musari onirahu owo Yusufu mi amuda akwa isa onirahu owo Yusufu mi amuda koshina babo eho koshina babo eho amuda masabari Aji Yusuf Aisha tu Ofo orale o Orale o fi kole Koni su eshe Aisha Lola Olorun Oba Double celebration Aisha tu O shaga biye o O kole o shile Na na nge isha tu La u shini le Aya sabari mi shaki ni le o kuro ke Akwe bie o maro baba o No na nge isha tu No na nge isha tu Aya ta sabari Yusufu Amuda Amuda Awo kabile si oso lo Ala ni kabiru Oko lori risi katu Oko lori kabila tu Kabiye si mi Kabiye si mi Ala ni kabiru Ombe ni lumoka Loba o shesi mi Amuda Yusufu Eyi do shefa isa tu Koni du ombe o Atodori yomo, atodori yomo Ise tolo woba mwe se amunda Koni baje mwe abi Orore, koni baje mwe abi Koni baje mwe abi Irede, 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 irede Irede, irede, irede Aisha mwo orale pelu musa ho no no mi aisha ile olede aisha mo orale o bo orale o bo wo pale o no no aisha tu ile olede aisha mo orale aya baba ri mi yusufu mi abudari yusufa ile olede